àwọn ń gbé irọ́ lẹ́kẹ̀ẹ́ àfòtítọ́ sára ó sọnù nínú àdàlá. ó sọnù lọ́pọ̀ ayé ìwà mi. Ìwà mímọ́ sọnù. Adádùn ẹ̀sìn pẹpẹ ẹ̀yìn láṣẹ lẹ́kùn fèsù. Mímọ́ sọnù. Ó sọnù. Adẹ́lẹ́dúrà sójú Olúwa. Ẹlẹ́sìn kan lórí àtúwọ̀n àwọn láṣẹ lẹ́kùn ìkọsẹ̀. Ọ̀pọ̀ aṣojú Olúwa. Ẹ tètè kíyèsí sára. Gbogbo Kìrìsìtẹ́nì pátá láṣojú Olúwa. Ẹni tá ń forúkọ Jésù. Ẹni agbójú òkunlé tí ò jẹ́ ní agbá. A ò lè fọkàn tán ọpọlọ. Abomilámù tẹ́lẹ̀ rẹ́gùn. Ṣé fẹ́ dolúwa ni ẹ̀hún gbàṣẹ Olúwa ṣe lórí. Ẹran tí ó dá ọgbọ́n lọ ẹ tètè sá. Kò sẹ́ni tó lè wá ní wọn. Àdúrà ọ̀gá Ọlọ́run wá síbẹ̀. Àwọn ní kí ayé wa wọ̀ káwọ̀ wà lọ́yà. Ọlọ́run sì ń bẹ̀. Ìwà mímọ́ sọnù ládàládúrà ọ̀gá. Ó sọnù nínú ìjọ. Ó sọnù láàrin ọkọ pẹ̀lú ìyá. Ẹ̀jẹ̀ àṣàtúnṣe kò tó pẹ́. Kò tó pẹ́. Ìfẹ́ ìkọ̀kọ̀ ń pè lékè sí nílé Olúwa. Àwọn kẹrẹ̀ bá ìjọ. A ò lẹ́mí ìdáríjì. Ojoojúmọ́ là ń ka bàbá wa tí ń bẹ lọ́rùn tó ń yòdì nínú òdì yíyàn. Látún ti ń ké forúkọ Olúwa. Báwo làdúrà ṣe fẹ́ gbà o? Ó tọ́jú Olúwa ń bẹ bí ìtàtijọ́. Àwa la ò sí bí ìtàtijọ́. Ìwà mímọ́ sọnù. Ẹ jẹ́ ká ṣàkíyèsí. Adẹ́ládúrà ò gbà. Ẹ̀ṣẹ̀ ti pọ̀ jù lọ́wọ́ gbogbo wa. Àwa la ṣílẹ̀kùn. Ẹ̀yin gẹ́gẹ́ lẹ́ṣílẹ̀kùn fẹ́ṣù. Ìwà mímọ́ sọnù. Onígbà ẹ̀ṣẹ̀ ti pọ̀ jù lórí pẹpẹ. Ẹ̀yin lẹ́ṣílẹ̀kùn. Ká fòtítọ́ pinlẹ̀ ìjọ wa. Ìwà mímọ́ sọnù. Ká gbé òtítọ́ lè tẹ̀. Adẹ́ládúrà ò gbà. Inú ìran Ọlọ́run ò sí. Ẹ̀ṣẹ̀ ti pọ̀ jù lórí ẹ̀ṣẹ̀ ṣílẹ̀kùn wo ènìyàn ẹja yípa rẹ̀. Bàtàbọ̀ Olúwa bàtà àbàmọ́lẹ̀ tó ọ̀nà wa kí ó ti mọ́lẹ̀ tó sínú tó ọ̀rẹ́. Bàtà bá ń ṣe fẹ́rẹ̀ wọn yóò máa bá wa ṣe àti àwọn tó gbẹ́kẹ̀ wọ́n lé. Fẹ́ gbẹ́kẹ̀lé ọ̀nà mìíràn ó sí lábẹ́ ọ̀ àti láyọ̀ ní Jésù gbẹ̀gà gbẹ́kẹ̀lé. Ìwà mímọ́ sọnù. Adẹ́ládúrà ò gbà. Lórílẹ̀ ẹ̀ṣẹ̀ ti pọ̀ jù lórí ìpínlẹ̀. Ẹ̀yin lẹ́ṣílẹ̀kùn. Àwọn ń gbé irọ́ lẹ́kẹ̀ẹ́ àfòtítọ́ sára. Ó sọnù nínú Adẹ́ládúrà ò gbà. Ó sọnù lọ́pọ̀ ayé ìbáṣẹ́ ti pọ̀ jù. Ó sọnù lọ́pọ̀ ayé àwọn. Ẹjẹ́ àṣàwárí ìwà mímọ́. Ìwà mímọ́ sọnù. Adẹ́ládúrà ò gbà. Ẹ̀ṣẹ̀ ti pọ̀ jù lórí pẹpẹ. Ẹ̀yin lẹ́ṣílẹ̀kùn fèsù. Ó sọnù. Ìwà mímọ́ sọnù. Ó sọnù. Adẹ́ládúrà ò gbà. Aṣojú Olúwa. Lórí àtúwọ̀n àwọn lẹ́ṣílẹ̀kùn fèsù. Ẹ jẹ́ ká tún. Ọ̀pọ̀ aṣojú Olúwa. Ẹ tètè kíyèsí sára. Gbogbo Kìrìsìtẹ́nì pátá aṣojú Olúwa.
lórúkọ Jésù. Ẹni agbójú okùn lé. A ò lè fọkàn tán ọpọlọ. Abomi láhùn tẹ́lẹ̀ rẹ́gùn. Ṣé fẹ́ dolúwa ni ẹ̀hún gbàṣẹ Olúwa ṣe lórí. Ẹran sí ó dá ọgbọ́n ó jọ ọgbọ́n lọ. Ẹ tètè sá. Tó lè wá mi mọ́ sọ́nù. Ẹ̀ràn tí Adéládúrà ò bá. Ọlọ́run wá síbẹ̀. Ọlọ́run ṣì ń bẹ̀ bí ìta. Ìwà mímọ́ sọ́nù. Ìwà mímọ́ sọ́nù l'Adéládúrà ò bá. Ó sọnù láàrin ọkọ pẹ̀lú ìyẹn. Ẹ̀jẹ̀ àìsàtúnṣe kò tó pẹ́. Kò tó pẹ́. Àwọn ń pè lékè sí nílé Olúwa. Àwọn kẹrẹ̀ bá ìjọ. A ò lẹ́mí ìdáríjì. Ojoojúmọ́ là ń ka bàbá wa tí ń bẹ lọ́rìn tó ń yòdì nínú òdì yíyàn. Látún ti ń ké porúkọ Olúwa. Báwo làdúrà ṣe fẹ́ gbà o? Ó tọ́jú Olúwa ń bẹ bí ìtàtijọ́. Ó sì bí rúdù. Àwa la ò sí bàbá. Ẹ jẹ́ sí ìtàtijọ́. Ìwà mímọ́ sọ. Adéládúrà ò gbà. Ẹ̀ṣẹ̀ ti pọ̀ jù lọ́wọ́ gbogbo wa. Àwa la ṣílẹ̀kùn. Ẹ̀yin gangan lẹ́ṣílẹ̀kùn fẹ́ṣù. Ìwà mímọ́ sọnù. Onígbàgbọ́ Adéládúrà ò gbà. Ṣèbó ti jọ. Ẹ̀ṣẹ̀ ti pọ̀ jù lórí pẹpẹ. Ẹ̀yin lẹ́ṣílẹ̀kùn. Ọ̀hún ilẹ̀ ìjọ wa. Ìwà mímọ́ sọnù. Kágbé òtítọ́. Adéládúrà ò gbà. Ọ̀hún òsì níbẹ̀ ti pọ̀ jù lórí ẹ̀kọ́ ẹja wọlé ṣàṣílẹ̀kùn wo ènìyàn ẹja yípa rẹ̀. Bàtà Olúwa, bàtà àbànúmọ́lẹ̀ ọ̀rọ̀ rẹ̀. Ìmọ̀lẹ̀ tó ọ̀nà wa ni ó ti mọ́lẹ̀ tó. Nínú tó ọ̀rẹ́, bàtà bá ń ṣe fẹ́rẹ̀. Wọn yóò máa bá wa ṣe. Gbẹ́kẹ̀lé ọ̀nà mìíràn ó sí lábẹ́ àti láyọ̀ ní láyọ̀. Ẹ̀sùn gbẹ́kẹ̀lé. Adéládúrà ò bá. Lórí ẹ̀ṣẹ̀ ti pọ̀ jù lórí pẹpẹ. Ẹ̀yin lẹ́ṣẹ̀ láti. Tọ́wọ́ bá sọ̀rọ̀ nínú Adéládúrà ò bá. A kí yín káàbọ̀ sí orí ètò ti ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run ti àṣálẹ́. Welcome you to today's Bible study. Ọlọ́run. You have joined us. Àwọn tó ti darapọ̀ pẹ̀lú wa. God bless you. Ọlọ́run yóò. I want you to share the program. Fẹ́ kí ètò program yìí. For others to join us. Àwọn ẹlòmíràn darapọ̀. Torí pé a ó bẹ̀rẹ̀ ní ìsìn yìí. We are starting the program now. Ó kí gbogbo ẹ̀yọ́ ọmọ Ọlọ́run níbi gbogbo. Greet all you children everywhere you may be watching me. Of the Lord Jesus Christ. I will now bẹ̀rẹ̀ nípa ìpadàbọ̀ Jésù lẹ́ẹ̀kejì. Judgment seat is what we are dealing with now. À ń sọ̀rọ̀ lórí ìtẹ́ ìdá. Bí reception bá sì rí náà la máa ṣe. The way network, we are going to just be trying doing it because of the network. We pray that God will sustain that network to be okay. Amen. Mo sọ tẹ́lẹ̀ pé tá a bá ti parí yìí. He told us by the time we land up from the one. A wá bọ́ sí ìpadàbọ̀ Jésù lẹ́ẹ̀kejì. Then
we are going to shift to another topic which is second coming of the Lord that Jesus. says that the second coming of the Lord Jesus Christ. So, and that one we try as much as possible. We are going to spend nothing less than 1 month to 2 months on that by the grace of God. A ó lò bí oṣù kan tàbí oṣù kan àbọ̀ lórí ẹ̀ By the grace of God. nípa oore ọ̀fẹ́ Ọlọ́run. Because a ò kọ́ sọ̀rọ̀ nípa first coming We talk about the first coming and the second coming. So a lè yé wa dáadáa. and the second coming so that we'll be able to understand the case, the study very well. So I will love you if you can take your biro and pen and write something down. Inú mi ó dùn bó bá lè mú gègé àti tákàdá rẹ. Níbi tí a dé ní ọ̀sẹ̀ tó lọ, Where we stopped last week, òun náà ni tá a sọ pé a fẹ́ fẹnu kàn. that is what we say we want to discuss today. Ó ní àwọn àkáǹtì àkíní àkáǹtì Àkọsílẹ̀ the account that Christians are going to render. àwọn àkójọpọ̀ tí àwa Kristẹni tí a ó fi jíyìn. Kí ni àwọn nǹkan tí a jíyìn rẹ̀ lọ́jọ́ náà? What we are going to render before God on that day. Kí la ó béèrè lọ́wọ́ wa lọ́jọ́ náà? What are those things that we are going to be asked on that day? Àwọn nǹkan tí a ó jíyìn rẹ̀ fún Ọlọ́run. What we are going to give account to God on that day. Ìkan tó lágbára jù ń bẹ ìkíní. The first one that is great there. We will give account of every word we speak. A ó jíyìn gbogbo ọ̀rọ̀ èyí tí ó bá tẹnu wa jáde. You will give account. A ó jíyìn ọ̀rọ̀ tó bá tẹnu wa jáde. Of every word. Gbogbo ọ̀rọ̀ pátá. Every. Gbogbo ọ̀rọ̀ pátá. Ìjọ tó rí ọmọbìnrin The day you see a lady tó dress bí aṣẹ́wó he dress like a prostitute. tó wá ní wow this one is beautiful ó rẹ̀ ń da ó jẹ́ ọ̀sánjọ́ náà. That you will shout, this is yay, ó rẹwà, ó ṣe gbá, ó ṣàwo. Gbogbo ẹ̀ ló rẹ̀ ń dà fọ́lọ́njọ́ You náà. will give account on that day. Gbogbo ẹ̀ tó sọ pé orí rẹ̀ ṣe báyìí orí rẹ̀ ṣe kéde kan tó lè dá tó sọ yẹ ọ̀sánjọ́ náà. The person you curse or you abuse that you cannot create it by yourself. Gbogbo ọ̀rọ̀ tó sọ́njọ́ yẹn wà sọ́njọ́ náà. Every negative word that come out in your mouth, you will give account on that day. Jẹ́ kí n rán létí àwọn ọ̀rọ̀ tó sọ. Let me remind you your words. Ẹ já ìwé Matthew 12:36. Let's check the book of Matthew 12:36. Mo fẹ́ sọ àwọn ọ̀rọ̀ tí wàá sọ́njọ́ náà wà bẹ́ẹ̀ ni. The type of word you are going to hear on that day, Matthew 12:36. Ṣùgbọ́n mo wí fún yín gbogbo ọ̀rọ̀ wèrè máa gbọ́ gbogbo ọ̀rọ̀ wèrè tí ènìyàn ń sọ tí ènìyàn ń sọ wọn ó jíyìn rẹ̀ wọ́n ó jíyìn rẹ̀ ní ọjọ́ ìdájọ́. lọ́jọ́ ìdájọ́. But I say unto you that every idle word that a man shall speak, they shall give account thereof in the day of judgment. Gbogbo ọ̀rọ̀ wèrè Every words of idols tí ẹnikẹ́ni sọ. that a man may seek forth, Gbogbo ọ̀rọ̀ tó sì dá and every good word tó sọ. that come forth from your mouth, Gbogbo ẹ̀ ló sọ lọ́jọ́ náà wájú tí Olódùmarè. you will say everything before God on that day. Èyí tẹ́ ẹ tiẹ̀ mọ́ sọ̀rọ̀ sáwọn ìránṣẹ́ Ọlọ́run. Those of you that you always speak negative things concerning the man of God, Tó fẹ́ jẹ́ kó o mọ̀ lónìí o. I want you to know today, Wípé kì í ṣe gbogbo ìránṣẹ́ Ọlọ́run ni fake. I want you to know that it's not all men of God that are fake men of God.
Not all pastors depend on tithe and offering to survive. kì í ṣe gbogbo àwọn olùṣọ́ àgùntàn ló yẹ pé nípasẹ̀ ìdámẹ́wàá nìkan náà fi lè gbé ìgbé ayé wọn. Not all pastors place price tag on counseling. kì í ṣe gbogbo àwọn olùṣọ́ àgùntàn ló máa ń gbé iye lé kán tó gbàyàn nímọ̀ràn. Not all men of God are into ministry for money. kì í ṣe gbogbo ìránṣẹ́ Ọlọ́run ló lọ sínú iṣẹ́ ìránṣẹ́ nítorí owó. Not all men of God take advantages of gullible people. kì í ṣe gbogbo ìránṣẹ́ Ọlọ́run ló máa ń lo àǹfààní àwọn aláìgbàgbọ́. Not all men of God stage miracle. kì í ṣe gbogbo ìránṣẹ́ Ọlọ́run náà máa ń ṣe ìyanu ayédèrú. Not all men of God sexually molested women. kì í ṣe gbogbo ìránṣẹ́ Ọlọ́run ló máa ń ṣe àgbèrè tàbí panṣágà pẹ̀lú àwọn obìnrin. Not all men of God are proud. kì í ṣe gbogbo ìránṣẹ́ Ọlọ́run ló ní ìgbéraga. Not all prophets seek power from the devil. kì í ṣe gbogbo wòlíì ní wá agbára èṣù. Not all shepherds lack the fear of God. kì í ṣe gbogbo àwọn olùṣọ́ àgùntàn ló kùnà níwọ̀n ní ìbẹ̀rù Ọlọ́run. Not all apostles are repackaging herbalists. kì í ṣe gbogbo àwọn àpọ́sù ló jẹ́ babaláwo. Ló jẹ́ repackaging babaláwo. Not all pastors seek fame by all means. kì í ṣe gbogbo olùṣọ́ àgùntàn ló wá ipò tàbí ipò gíga àbí láti dá wọn mọ̀. God called those he called. Ọlọ́run pè àwọn ẹni tí ó pè. Those he called are always his. àwọn ẹni tí ó pè ló ń jẹ́ tirẹ̀. And those he called know that he called them. àwọn ẹni tí ó pè wọ́n sì mọ̀ wípé ó pè wọ́n. Those who do not call know that he did not call them. àwọn ẹni tí ó pè àwọn gán mọ̀ wípé Ọlọ́run ò pè wọ́n. Stop criticizing all pastors. ẹ ṣíwọ́ sọ ọ̀rọ̀ òdì kò bá kò gbé sí àwọn ìránṣẹ́ Ọlọ́run. And prophet by calling them all manner of derogatory names. ẹ ṣíwọ́ pé àbíkẹ́ yé sọ̀rọ̀ ọ̀rọ̀ sọkúsọ sí àwọn wòlíì. The genuine make mistakes. àwọn tó jẹ́ gidi wọ́n ń ṣàṣìṣe. And ever fall sometimes. One man fall sometimes. wọ́n máa ń ṣubú lọ́pọ̀ gbà mìíràn. But not all of them are fake. kì í ṣe gbogbo wọn ni fẹ́ẹ̀kì ayédèrú. The genuine make mistakes. àwọn tó jẹ́ gidi wọ́n ń ṣe àṣìṣe. And even fall sometimes. ní lọ́pọ̀ gbà míì ni wọ́n máa ń ṣubú But they pàápàá. have conscience. So they are soon get back to their feet. láìpẹ́ láìjìnà wọ́n á tún dìde. Mo sì tún máa bá Ọlọ́run sọ̀rọ̀ padà. they will now continue speaking to God back. Ìgbà tí wọ́n bá dẹ̀ ń bá Ọlọ́run sọ̀rọ̀ padà yìí ò ní mọ̀. By the time they stood up back and rise from their falling, Kí ló dé tó fi jẹ́ pé tìránṣẹ́ Ọlọ́run nìkan lẹ̀ ń rí? why is it that is that of men of God you always see Tẹ́ ẹ̀ rí ti ara yín. that you do not see your own faults? Àwọn ìránṣẹ́ Ọlọ́run tó jẹ́ fake wà lótìtọ́. Truly, there are fake men of God. Gẹ́lẹ́ bí fake engineer, fake doctor, quack doctors, quack nurse. Like the way we have fake engineer, fake doctor, fake nurse, and fake that. Everything Quack has fake. lecturers, Fake lecturers, quack teachers, quack teachers, quack mechanic, bankers, lawyers. àwọn adájọ́ fake. And there are fake church members too. Bákan náà ni a rí àwọn ọmọ ìjọ tó jẹ́ pé ayédèrú ni wọ́n. Whatever is authentic, we always have is fake. Gbogbo tó jẹ́ gidi tó jẹ́ original ó máa ń ní ayédèrú. Even spiritual assignments are not exempted. Kódà ohun tí ẹ̀mí gan kò yọ sẹ́yìn. Wá gbọ́ ilé. Hear this. If you have been victim of one of those misrepresentative spiritual officers
tí ẹ bá àwọn ẹni ẹ̀mí wọ̀nyí pàdé. àwọn ẹni ẹ̀mí àwọn ayédèrú ìránṣẹ́ Ọlọ́run tó o bá ti bá wọn pàdé rí. Yes. tó o bá ti bá wọn pàdé rí. If you made them before. I say to you sorry. Mo sọ fún ọ wípé má bínú. God will fight for you. Ọlọ́run yóò gbèjà rẹ jà. But please don't spread your anger. Ṣùgbọ́n má polongo ìbínú rẹ. Don't spread your anger. Má polongo ìbínú rẹ. Animosity or personal perception about pastor around. Má polongo àṣìṣe tí o bá pàdé látọ̀dọ̀ àwọn olùṣọ́ àgùntàn yẹn káàkiri. Kó wa máa gbélé àwọn ìránṣẹ́ Ọlọ́run mìíràn lórí. You not be placing those things upon the minister of God. Torí pé ìránṣẹ́ Ọlọ́run kan ó ti gbá ọ rí. Because a man of God have duped you before. O wá believe pé gbogbo ìránṣẹ́ Ọlọ́run ni gbígbájú ẹ̀. And you now believe that all the men of God they are the same. Látàyé àwọn apostol àbáwọlá ni wòlíì èké ti wà. Right from the time of the apostle Babala, we have a false prophet. Látàyé Jésù ni wòlíì èké ti wà. Even though yes, we are right from the time of Jesus Christ, there is a fake man of God. Bá Jésù ńkọ́. Bar of Jesus. Kì í ṣe wòlíì èké ni. It's a false prophet. Don't let the innocent one pay for the sin of your offenders. Má ṣe jẹ́ kí àwọn aláìmọ̀kan ó sanwó ìdíyelé àṣìṣe rẹ. Àṣìṣe àwọn wòlíì mìíràn. Those of false prophets. Nígbà táwọn wo torí àṣìṣe àwọn wòlíì mìíràn. Because of the misdeed of those prophets. Ó wá fẹ́ mọ gbé àṣìṣe yọ fẹ́ mọ gbé ìjà rẹ̀ lé àwọn mìíràn lórí. You want to replace other things upon others people. You don't need that. Nílò rẹ̀. Ẹni tó bá ṣẹ̀ la ó bá wí. It's those that offend we accuse. Ó ní àwọn baba Jésù àjàrà. The father have eat the grapes. Ó ní èyí sì ń kan àwọn ọmọ. And the children they having gashing of teeth. Ó ní ní ìsìn a ò ní sọ bẹ́ẹ̀ mọ́ ní Israeli. And say now we are not going to say this again. In Israel. Nínú ilẹ̀ Israeli. Ó lẹ́ni tó bá ṣẹ̀ ni ó ṣe kí ni yóò jìyà. Israel that sin shall face the penalty. Don't let the innocent one pay for the sin of your offenders. Má ṣe jẹ́ kí àṣìṣe tó ṣe kó gbé lórí àwọn ìránṣẹ́ Ọlọ́run míì. Pick your Bible. Ṣí Bíbélì rẹ. Read. Kà á. Study and depend on the Holy Spirit. Ṣàtàrò kó o sì béèrè fún ìrànlọ́wọ́ ẹ̀mí mímọ́. For direction. Fún ìdarí. Ask God for answer to your prayer. Béèrè fún ìdáhùn fún àwọn àdúrà rẹ. If you feel you can't trust any man of God anymore. Tó bá ṣe pé o lè ní gbẹ́kẹ̀lé ìránṣẹ́ Ọlọ́run kankan mọ́. Instead of recruiting people to your school of acrimony. Èyí tó fi máa kó àwọn bíi tìrẹ dìde sí àṣìṣe tó ti ṣe. Sí àṣìṣe tí àwọn wòlíì mi ti ṣe. Sí àṣìṣe tí àwọn wòlíì mi ti ṣe. Tó mọ gáàgì àwọn èèyàn jọ. You be raising some people like you. Bí Daddy Freeze. Like the man that Daddy Freeze. Tó àránṣẹ́ Ọlọ́run kan tí wọ́n ṣe fún tó wá ń kó àwọn kan jọ. And he begin to gather some people. Ṣé gbogbo ìránṣẹ́ Ọlọ́run ló ṣe ọ ni? Is it all the men of God that offended you? Ṣé ìwọ gangan fake ni ọ? You too, you are fake. If you are not fake. Tó yìí bá ṣe parọ́gùdù ni ọ́. O lè dédé mú ẹnìkan kó sì ọ kó dẹ̀ sọ gbogbo àwọn yòókù náà the same thing ni wọn. You cannot be someone that offend you and you say all of them they are all the same. In your field of endeavour. Nínú ìrìnàjò iṣẹ́ rẹ. Nínú ìrìnàjò iṣẹ́ rẹ. There are fake practitioners. Àwọn tí ó jẹ́ gbàrọ̀gùdù náà wà. How will you feel? Báwo ló ṣe ní ìmọ̀lára rẹ̀? If you are number among the plastic one. Tán bá yàn ọ́ pé ìwọ náà wà lára àwọn ayédèrú. Àwọn ayédèrú. Tó sọ pé ìwọ dáadáa o irú Daddy Freeze náà tó ń ṣe ipa ayédèrú lò náà. If they chose him or they are nominated as a fake one. Ibi iṣẹ́ tí wọ́n náà ṣe bí iṣẹ́ kan náà ni wọ́n ṣe. Are you into a business?
ìwọ náà tó ń gbé àyẹ̀ ṣe ìṣayédèrú ìṣayédèrú dẹ̀. Are you not Gbàrọ́gùdù? gbogbo ọ̀dà náà ibi tó wà lágbára dé. To the extent. àwọn ọmọ yahoo náà wọ́n wà lára àwọn tó ṣe kó pásítọ̀ ọ̀dà. The Yahoo boys, they say the pastor is not good. àwọn tó ń fúrọ̀dù owó tó ń fúrọ̀dù gbogbo ẹ̀ wọ́n á ní pásítọ̀ kan ọ̀dà. They fraud money and they are still having mouth to open their mouth and say, Pastor, they are all the same, they are not good. wọ́n láwọn ò lè sọ̀dà mẹ́wàá ta ló fẹ́ dà mẹ́wàá yìí. They say they cannot pay that. Who is looking for your tithe? who need your tithe. Ta ló nílò ìdámẹ́wàá rẹ̀? ta ló bẹ̀rẹ̀ gbẹ́gẹ́ ẹ̀sán tithe. Who beseech you to pay your tithe? àtẹ̀yìn àti ìdámẹ́wàá yín. With you and your tithe, ẹ wúlò fún Ọlọ́run. you are not useful. ẹ ń bá fẹ́ sọ̀dà mẹ́wàá kó san. Whosoever wants to pay the tithe, let him pay. ẹ tí ò bá sọ̀dà mẹ́wàá kó gbẹ́nu ẹ̀ lọ́wọ́. Whosoever wants to pay, shut up your mouth. kì í ṣe ìdámẹ́wàá láwọn ìránṣẹ́ Ọlọ́run fi ń jẹun. Now the tithe, the men of God, they are eating. ṣé ń gbà kan wá tí sọ̀dà ní gbogbo ẹ̀ ní sísá jẹun. When they closed the church and everything, the minister of God did not eat. ẹdun náà sáà jẹun. Don't we eat? kì í ṣe pé a jẹun lásán. Not because we eat. a tún fún àwọn ìlú jẹ. We still giving to the. a tún fún àwọn ìlú jẹ. We give our others. a tún pèsè fún àwọn ìlú. We give the citizens. tó ti rí báyìí. Can you see? mélòó ni Daddy Freeze pèsè fún. How many people that the priest make provision for? ẹ̀yin mélòó nu gbogbo ẹ̀yin tẹ́ ẹ jọ́ rẹ̀ ló fún lówó. Those of you that join him in acrimony, how much did he give to you? ẹ̀yin mélòó ló fún lóúnjẹ. How many of you did he give foods? so ọmọ yóò oúnjẹ tí Redeem pín jáde. Do you know the amount of money that the Redeem give out? ó sì mú bàbá Adébóyè. And he's open his mouth up and down and he's cursing Baba Adébóyè. ṣé ẹ mọ oúnjẹ tí bàbá Oyèdépò tó pín jáde. Do you know the amount of food Baba Adébóyè give to citizens? Baba Oyèdépò give to the citizens. àtàwọn wòlíì bẹ́ẹ̀ lọ. And also prophet of God. tó ìkànnì àwọn ọmọ tó ẹ̀ṣẹ̀ ń dìde. And also to the young one that are just rising. ọmọ mi kan ẹ̀ṣẹ̀ ń dìde ni. One of my son is just rising. rọ́ṣìnì ló fi ń gbóúnjẹ lọ báwo èèyàn nù. He's taking a bite to give to the people in the house. mélòó nú àwọn tó ń criticize àwọn ìránṣẹ́ Ọlọ́run ló ṣerú ẹ̀ fún. How many of the criticizers doing such things? àwọn wo lè rí ní ìsìn inú gbogbo àwọn tó ń criticize. How many people do you see today, those that criticize? gbogbo àwọn tó ń criticize náà àwọn mélòó lè rí. How many of them you see giving food to others? àwọn mélòó. How many? mo mọ iye tí ìjọ ìtì ná lẹ́yìn kí ni o láti ìgbà tá a ti bẹ̀rẹ̀ ilé. I know the amount of money we have spent during the lockdown fún àwọn ènìyàn ni o. for the people láti ra oúnjẹ. to buy food láti stuff, fi oúnjẹ. to give them láti so food, gbogbo. to do everything. mélòó nú wọn ló ṣe é. How many of them do this? gbogbo ọ̀rọ̀ tó sọ ló jì níwájú Olódùmarè. Every negativity word that come from your mouth, ṣé ẹrù pakọ lẹ fi ń ṣe. you shall give an account. ẹrù pakọ lẹ fi ń ṣe. You think they are used for Listen. Bá eléyìí, if you don't want to go to church don't. tó o bá fẹ́ lọ ilé ìjọlọ́run, má lọ. if you don't want to tithe don't. Tó o bá fẹ́ ṣe ìdámẹ́wàá, má san án. if you don't want to see counsel don't. Tó o bá fẹ́ gba ní ìmọ̀ràn, má gbà á. if you don't believe in miracle fine. Tó o bá gbàgbọ́ nínú iṣẹ́ ìyanu, ó dà bẹ́ẹ̀. who cares. Sẹ́ni tó wo ọ̀dọ̀ tiẹ̀. if you don't believe in miracle well don't care nobody cares. Tó o bá gbàgbọ́ nínú iṣẹ́ ìyanu, kò sẹ́ni tó. one thing is certain. Ohun kan dájú, if you don't work tó o bá ṣiṣẹ́ with or for God fún Ọlọ́run, you will surely work ó dájú pé ó ṣiṣẹ́ with or for Satan. jẹun tàbí fún Sátánì. heaven is real Ọ̀run dájú, and hell is real. ìjọba ọ̀run àpáàdé náà dájú. no one can miss the two. Kò sẹ́ni tó lè pàdánù ibi méjèèjì. no one can miss the two. Kò sẹ́ni tó lè pàdánù ibi méjèèjì. no one can miss the two. Kò sẹ́ni tó lè pàdánù ibi méjèèjì. no one can miss the two. Kò sẹ́ni tó lè pàdánù ibi méjèèjì. if you think you can't trust any man of God. Tó o bá ní lọ́kàn pé o lè gbẹ́kẹ̀lé ìránṣẹ́ Ọlọ́run, don't take that one and go and convince people.
má torí ìyẹn kó wá máa ta ìyè rẹ̀ káàkiri àwọn ènìyàn míì. People that have trust in their own mind of God. Àwọn tó ní ìgbẹ́kẹ̀lé nínú ìránṣẹ́ Ọlọ́run wọn. Ẹ wá jẹ́ aṣòdì sí Christian pé àwọn ènìyàn jáde kúrò nínú ìgbàgbọ́. You are not calling people out of Christ. You are now become an antichrist. Ẹ ń sọ̀rọ̀ òdì kiri. You are saying a negative word. Kíní kan ló mọ̀. One thing you don't know. Torí pé o lẹ́nu tó fi ń sọ̀rọ̀ ni. Because you have the mouth you used to speak. Torí para rẹ̀ dání. It's because your body is healthy. Torí pé o wà nínú ìwúlẹ̀ àìsàn ni. It's because you are not being laid down on sickness. Tó o bá wà nínú ìwúlẹ̀ àìsàn. If you are on the sick bed. Àwọn aránṣẹ́ Ọlọ́run tó ń bú yẹn náà ló pè pé ká gbàdúrà. Those ministers of God you accuse, they are the one you ask and pray for you. Àánú ẹ̀ dẹ̀ ń ṣe mí. I pity you. Kò sí òòlé búrọ̀ṣẹ́ Ọlọ́run ó jìyà ẹ̀nú ayé kó tó lọ. There's no way you speak a wrong thing, a negative word concerning the man of God. You are going to suffer for it. Mo máa ń sọ fún gbogbo àwọn ọmọ ìjọ mi. I did say it to all my members. Gbogbo tó bá wù kó sọ sí mi. No matter what you say, Kì í ṣe mi ló ń sọ sí. you are not saying it again. Ọlọ́run ló ń sọ You are sí. saying it to God. Wàá dẹ̀ jìyà rẹ̀. You are going to suffer Kò for it. sí Ọlọ́run ló ń sọ sí. You are saying it to God. Tí n bá jẹ̀bi kì í ṣe ẹnu ẹ̀ lọ́ ti gbọ́. If I made a mistake, it's not from your mouth. Ọlọ́run tó pè mí ni ó sọ fún mi. It is God who called me, will tell me. O lè kí o àmọ́ kan bá sọ gbà bá sọ pé kìnìún it's not that we are just correcting man, you are correcting your father. Kì í ṣe pé kìnìún kan afẹ́ tọ́ wọn sọ́nà ni bàbá rẹ̀ ló tọ́ sọ́nà ni. Don't know anything. Oh man kankan. Ibi ọmọdé tí wọ́n fi lè dá wọn lóhùn. I don't know. Táwọn aránṣẹ́ Ọlọ́run fi lè dá wọn lóhùn. I don't know the reason why some men of God don't have time to answer them. Ngbò bá mọ̀ kó títọ́ ló ń sọ fún wọn. When you know that you are saying the truth. James 3:5-6. Jacob orí kẹta. Gbogbo ọ̀rọ̀ tó o bá sọ ló jìyà rẹ̀ jọ. Every Kì í negative sọ̀rọ̀. word that come out your mouth, you are going to suffer for So it. o mọ̀ pé wọ́n ní ẹyin lọ̀rọ̀. You know, though you badly say, your word is like egg. Tó bá ti bọ́ọ̀lẹ̀ báyọ̀ fọ́ nìyẹn. The moment it drop down and break, that's all. Àwọn tí wọ́n fi ránṣẹ́ Ọlọ́run ṣẹ̀fẹ̀ gbà kan. Those that they used to mimic a man of God then. A nígbà tí bàbá wa apostol Ayọ̀ Babalọ́lá wà láyé. When the Baba Apostle was alive, Ẹnìkan náà máa ṣe bí ìránṣẹ́ Ọlọ́run bàbá apostol ṣẹ̀fẹ̀. some do mimic Baba Apostle. Bàbá apostol ní ẹ̀fí ilẹ̀ babaláwo ni ó ṣe kẹ́yìn. And Baba say he will turn to an herbalist at the Babaláwo end ló of, ṣe káàyè ẹ̀. and now he's not a herbalist. Ó kú pẹ̀lú ó kú láì gbẹ̀dẹ́ láì ní pé ó kú jálajàla. He died miserably. Bàbá mi Samson ní Àkàndé bàbá mi. My father Samson Ọládé Baba Abi Akande Ẹdẹ. Bàbá mi Samson ní Àkàndé. My father Samson Ọládé Baba Abi Akande. Ẹni tí Ọlọ́run tó mọ̀ọ́mọ̀ ti torí ẹ̀ gbà mí lónìí. Someone who because of him saved me today. Níbi náà fi di wòlíì Ọlọ́run alààyè. That make me to become a prophet today. Bí a bí ọ gẹ́gẹ́ bí wòlíì ibì kan náà lọ́ọ́ gbà kọjá kó tó di wòlíì. Even though if you are born as a prophet, you will pass a place before you become prophet. Àbí Samuel bí wòlíì ni. Prophet Samuel give birth as a prophet. Ṣùgbọ́n gbọ́dọ̀ ta ni kọjá. He passed through prophet of God. Eli kó tó di wòlíì. Before he become prophet. Kò sí tó fẹ́ dàlá yóò pass through ẹnìkan. There's no any way you want to do it. You will pass through some stages. Ìránṣẹ́ Ọlọ́run tí o bá di pass through kan kó tó dókè. Ó lè díẹ̀ o. Many ministers of God that didn't pass through any stages, and before he get to the top, he's going to die. Jésù gan ó pass through bàbá rẹ̀. Jesus Christ passed through his spirit. Ó pass through Joseph. Passed through Joseph in village. Torí pa pé Joseph ní olóòótọ́ ènìyàn. Joseph was called as a truth person. Joseph dàbí ìránṣẹ́ Ọlọ́run. Joseph is a man of God. Ó di olóòótọ́ ènìyàn Bíbélì. The Bible clarified him as a truth person. Ìránṣẹ́ Ọlọ́run mélòó gan-an la pè lólóòótọ́ ènìyàn. How many ministers of God do we call a truth person today? Bí ẹnìkan kò bá sí ìṣẹ̀. Máa gbọ́ o, bí ẹnìkan ò bá ti ṣẹ̀ nínú ọ̀rọ̀. Òun náà ni ẹni pípé. Bí ẹnìkan kò bá sí ìṣẹ̀ nínú ọ̀rọ̀. Ẹni tí ò bá ṣẹ̀ nínú ọ̀rọ̀. Òun náà ni ẹni pípé. Òun lẹni pípé o. Òun ni ó sì lè kó gbogbo ara rẹ̀ ní ìjánu. Yes. Bí ó bá sì fi ìjánu bọ ẹṣin ní ẹnu. Bí wọn tí ó lè gbọ́ tiwa gbogbo ara wọn ni. James 3:5-6.
bẹ́ẹ̀ pẹ̀lú ni ahọ́n jẹ́ ìyà kékeré sì ń fọ́nù ohun ńlá. ó máa ń fọ́nu ńlá Wo igi ńlá tí iná kékeré ń sun jóná. ẹ wo ogi ńlá tí iná kékeré ń sun jóná Iná sì ni ahọ́n. máa gbọ́ o iná ni ahọ́n Ayé ẹ̀ṣẹ̀ sì ni. ayé ẹ̀ṣẹ̀ sì ni Ní àárín àwọn ẹ̀yà ara wa. yes Ni ahọ́n ti ń ba gbogbo ara jẹ́. ló ń ba gbogbo ara jẹ́ tó ń tiná bọ ayé wa ọ̀rọ̀ àpáàdì sì ṣe kí ni ó sì tiná bò náà. Even so, the tongue is a little member and boasts great things. Behold, how great matter a little fire kindled. And the tongue is a fire, a word of iniquity. So the tongue among our member that it dwell the whole body and sit on fire, the cause of the nation, and he set it on fire of hell. ó ló ń tiná bọ ayé wa He set our body on fire, ọ̀run àpáàdì náà ń tiná bò náà. and hell is setting fire on the member of our body. ẹ bá ti lè mọ tó lọ́wọ́ ti lè mọ láti kọ̀ntró ahọ́n rẹ̀ If you lack control of your tongues, ó ń tọ́ di ṣẹ́gun ayé if you know how to control your tongue, you have overcome the earth. ó ń tọ́ di ṣẹ́gun ayé You have overcome the earth. ẹ bá ti lè mọ láti lo ahọ́n rẹ̀ If you know how to use your tongue, ó ń tọ́ di ṣẹ́gun ayé you have overcome the world. torí ẹ̀ ló gbọ́dọ̀ fi ṣọ́ra And that's why you must be careful. mọ̀ bó sì máa lo ahọ́n rẹ̀ Knows how to tame your tongue. má fa ahọ́n rẹ̀ bú ìránṣẹ́ Ọlọ́run Don't use your tongue to abuse men of God. má fi ahọ́n rẹ̀ bú ìránṣẹ́ Ọlọ́run Don't use your tongue to abuse men of God. má fi ahọ́n rẹ̀ bú ìránṣẹ́ Ọlọ́run. Don't use your tongue to abuse men of God. Ìkankan ṣẹlẹ̀ nígbà kan Something happened some time ago. mi ò mọ nǹkan tó ṣẹlẹ̀ tí arákùnrin yẹn fi ṣe bó ṣe ṣe I don't know what happened that what made that man of God to behave like that. ó wá ránṣẹ́ sí mi níjọ́ kan He called her daddy one day, ó rán èèyàn sí mi sent someone to ó me, ní kí wọ́n lọ sọ fún mi say, let's go and tell Baba. wípé òun ó ṣe débi pé wọn ò ní rí ìpè mi mọ́ nílùú Òṣogbo Say he will go to an extent that he will destroy the ministry in Shoko town. ọmọ tó jẹ́ wípé ńgbà tó gba Jésù It's someone that when he accepted Jesus Christ, gbogbo àwọn ẹgbẹ́ rẹ̀ ń sọ wípé sóòótọ́ ni ṣé èèyàn ṣerú ẹ̀ lè gba Jésù people are saying, can this one accept Jesus Christ? Ọlọ́run dá tó ń ṣe dá lọ́lá And God bless him. nínú ìjọ ìlú ti márì He married in this church. wọ́n ní ọmọ fẹ́ ìyàwó ẹ̀ They said he should not marry wọ́n ní torí ìyàwó ẹ̀ ò lè rọ́mọ bí because his wife cannot give birth. mo ní fẹ́ I say marry ọmọ mẹ́ta ní òbí he will give birth to 3. yóò bọ́kùnrin kan He will give birth to obìnrin kan son ọkùnrin kan and a girl Ó sì and a bí. boy. And he give birth to, Ọlọ́run dẹ̀ bùkún and God bless him. nígbà tó yá lolúwa sọ fún mi And when it comes, the Lord speak to our daddy gbódú ti padà sínú ẹgbẹ́ burúkú rẹ̀ because he has turned back to his own occultic. mo délé rẹ̀ njọ́ náà ní gbogbo ẹ̀ dúdú rárá He went down to his own house, everything mo was ní so black. lágbájá kí ló kọ́ ọ́bọ̀ tí gbogbo olé dúdú báyìí olóòrùn wà kankan ó fún mi lówó fún mi gbogbo ẹ̀ nígbà mo dé junction ló wà nílò dá padà fún By the time I enter his house, everything was so black, and they give me money and everything. By the time before I get to church back, the Lord say, turn back and go and return his gift to him. ó sì bẹ̀rẹ̀ nu And that's how he starts. ló bá bẹ̀rẹ̀ He starts, ó kó gbogbo àwọn ènìyàn he gather up people, ohun àtìránṣẹ́ Ọlọ́run kan tó bẹ́ẹ̀ lò Òṣogbo mú and a man of God in this town, yẹn náà ràn lọ́wọ́ that man also helped him. ó ní wòlíì èké ni mí Say, our father is a false prophet. wòlíì èké He's a false prophet. tó bá ń pariwo lọ sí hospital ní ọ̀dọ̀ ọ̀rẹ́ mi lọ́dọ̀ ọmọ mi kan jọ́ kan bẹ̀yẹ kọ̀mọ̀kúmọ̀ aládùúgbò rẹ̀ ló ń pariwo wòlíì èké èmi ló gbé wòlíì èké o mo wá sọ fún pásítọ̀ mo ní èmi ló gbé wòlíì èké o I tell the man, he's mo sọ fún ẹ dókítà mo lébi ló gbé wòlíì èké o call a doctor. tójú ìyàwó mi ni dókítà ní how possible lébi ló gbé bẹ́ẹ̀. Say, the doctor say, how come can this one open his mouth like that? arákùnrin yẹn ó ṣe pẹ́ àwọn tó kókó onú jẹun ó lé 200 People that he mislead from this church, they're up to 200. olùwàsá ni mo wòran God said I should be looking, mo sì ń wòran just looking at them.
mo lọ Jerusalem ni. I went to Jerusalem. nígbà tí n fi dé. By the time I will come back. tí mo wọnú ṣọ́ọ̀ṣì. I entered the church. mo rò pé wọ́n lọ sọ́dún dé ni. I thought they went to holiday. ìránṣẹ́ Ọlọ́run mẹ́jọ tó wà níjọ gbogbo wọn dẹ̀ kóra pọ̀ wọ́n dẹ̀ ṣí gbogbo èrò lọ lẹ́yìn kan náà. The men of God in the church 7 and they pack all the member and they go. mo lọ bá bàbá mi nínú Olúwa. I went to go and meet my father in the Lord. bàbá Jídé. Baba Jídé. ọ̀pọ̀ bàbá wọn á gbọ́ díẹ̀ ìránṣẹ́ àwọn tó wà lọ́dọ̀ wọn náà máa ń sọ̀rọ̀ fún wọn. wọ́n gbọ́ díẹ̀. To them they hear little. ntí mo gbọ́ náà jẹ́ ní ẹ̀sán ń gbé ní kí n lọ ní sùúrù pé kí n sábà wò. And the man mo lọ bá bàbá Ọbádáre bàbá ní kí n ní sùúrù àbí wa. went to go and meet Baba Dabare. Baba says, okay. Okay. Patient. I say, okay. ebi n sá di sùúrù ni. Patient. mi náà sì di sùúrù. And I'm patient. bára ń wòran tèmi. I'm looking. ó tún lọ bá àwọn ọ̀rọ̀ sí Ọlọ́run tí mo mọ̀ pé wọ́n jù mí lọ. I went to go and meet men of God. wọ́n ní mọ́ wòran ni o. They say, as we looking, bá sì ń wòran tèmi. I just looking at them. gbò tú kẹ ọ̀rọ̀ ni mo ń sọ o. I'm saying a word. ọ̀rọ̀. A word. ó wá ṣe no Sátánì fún iṣẹ́ sí. Satan give him that work to do. Sátánì fún iṣẹ́ sí. That Satan give ó try. He really tried. gbò di ọjọ́ kan. In a day, lọ́ba ránṣẹ́ sí mi. he sent what our father. ó ní kí wọ́n lọ sọ fún mi. Say, let the guy tell father, our father. ó lóun máa make sure wípé. Say, going to make sure that. ó ń pa iṣẹ́ ìránṣẹ́ ìrun ní ìlú Òṣogbo. Say, he destroyed his own work in his Òṣogbo here. mi ò sọ̀rọ̀. I didn't say anything. lọ́sàn án wòran. I'm just looking at him. ó tún rẹ́lẹ̀kejì ẹnìkejì náà tó wá sọ fún mi. Send another person. He went to go and tell me. mo rẹ́lẹ̀kejì bá sọ fún mi. Send another top mo ní kí person. wọ́n lọ sọ fún mi. ó dẹ̀ try lóòótọ́. And he truly gbogbo tried. ẹni tó bá béèrè báwọn ní babaláwo òsì lóṣogbo kò sẹ́ni tó mọ̀ bí wọ́n á ní babaláwo òsì lóṣogbo. If they have Babalala, truly. babaláwo ti wà ń lu èbó báyìí. So that Babalala is not in mo Òṣogbo. wà lóṣogbo It's not in Òṣogbo. mo sì wà lóṣogbo Babalala is in Òṣogbo. wọ́n á ní mo wà ń lu èbó And they will be proclaiming that lóòótọ́ mo lọ Babalala is. lu èbó lóòótọ́ Truly, I'm traveling. ṣùgbọ́n mo ń padà wálé. I do come back. mo tí wọ́n ní babaláwo ti dájọ́ kan lẹ́kọ̀ọ́ sẹ́yìn pé ẹ̀ ń bá ti dájọ́ èkó òun ìwálé mọ́. Yeah, Babalala have established a church. So that established church in Lagos, they will not come back home again. ìjọ tí mo fi ránṣẹ́ Ọlọ́run sí. A church that I place a minister of God. ìránṣẹ́ Ọlọ́run tí mo fi ṣe kó ń mọ̀ pé Òṣogbo la ti jọ ń ṣèṣì. The minister of God I placed in the church. I don't know if we are doing service together in Òṣogbo here. ń mọ̀ pé Òṣogbo la ti jọ ń ṣèṣì. Don't know that we are doing service in Òṣogbo here. ìkànnù alàgbà ló pè mí jọ́kan. One of the elders called me one day. ó ní pásítọ̀ tẹ fi èkó Òṣogbo ló ti ń ṣèṣì o. The pastor you place in Lagos is doing service in Òṣogbo here. mo bá lo èkó jọ́kan lóòótọ́. I went to Lagos one day. láàárọ̀ Sunday mo jí lọ. On early morning on mo Sunday. kó ibà bíi tó 4 Travel. ládẹ́kọ̀ọ́ àbáyé sọ̀rọ̀ sí àbẹ́ nìkan kan wọ́n kàn ti lábàbẹ̀rẹ̀ wọ́n ní wọ́n ṣèṣì ń bẹ̀ wọ́n láwọn kàn máa rí tán kàn máa ṣe fellowship bẹ̀lẹ̀ ẹ̀kọ̀ọ̀kan ni mo ní bí tí ìránṣẹ́ Ọlọ́run rẹ̀ ń gbowó oṣù Say here where the minister of God receiving salary. ibi tó lágbára dé bí ìránṣẹ́ Ọlọ́run tí mo fi bẹ̀ bá tó wá ṣọ́ọ̀ṣì yóò tó lọ ṣọ́ọ̀ṣì mi lọ́jọ́ sí ni ògo tó lọ yóò tó lọ ṣọ́ọ̀ṣì mi lọ́jọ́ sí. The minister of God will also go another church to go and service in another church. ọ̀rọ̀ Words. mo bá sọ fún un I told him, mo lémi tó sì dojúkọ tẹ́lẹ̀ dẹ̀ dá o if you face me, it's good. mo ní ẹ sọ fún un pé Ọlọ́run tó fẹ́ dojúkọ yìí wàhálà ni o You want to face God, this God you want to face, it's going to be a problem. ṣé bẹ́ẹ̀ mi ló ń bá jà. You are fighting me. ṣe Ọlọ́run ló èmi kan tó ń bá jà gan Ọlọ́run ló ń bá jà. I that is fighting God. ó tún wá mọ̀ọ́mọ̀ fẹ́ bá Ọlọ́run gangan jà. He intentionally want to fight God. ó ní ẹ lọ sọ fún un Please go and tell ó him ṣọ́ra rẹ̀ to be careful. ibi tó já sí The end. ọ̀pọ̀lọpọ̀ mọ̀ lóṣogbo. Many people know mo tí mo it. sọ fún ọ nìyẹn What I'm saying. ṣọ́ra rẹ̀ Be careful. mọ tó bá máa sọ jáde Know what you are going to say out. gbogbo ọ̀rọ̀ rẹ ló jí ìlọ́run o Every word you give account in heaven. gbogbo ọ̀rọ̀ rẹ ló máa jí ìlọ́run. Every word you give account in heaven. kò dẹ̀ sọ̀rọ̀ kan tó sọ láyé wọ́n ní gbogbo ọ̀rọ̀ wèrè tó wà ń bẹ̀. Every idle words you Gbogbo ẹ̀ give ló jí Ọlọ́run. account. You give account. we will give account of our life lived. A ó jíyìn ìgbé ayé wa. ìgbé ayé tá a gbé Ìgbé ayé tá a gbé. a ó jíyìn rẹ̀. We give account. 1 Timothy 5:24
1 Timothy 5:24. Yes. Ìgbé ayé tá a gbé nínú ayé yìí á jíyìn rẹ̀. The life we live on earth we give account. Ẹ̀ṣẹ̀ àwọn ẹlòmíràn a máa. 1 Timothy 5:24. Ẹ̀ṣẹ̀ àwọn ẹlòmíràn a máa hàn gbangba. Yes. A máa lọ ṣáájú ìdájọ́. Yes. Sí àwọn ẹlòmíràn pẹ̀lú. A sì máa tẹ̀lé wọn. Máa gbọ́. Ẹ tó bẹ̀ ń kà. Ẹ̀ṣẹ̀ àwọn ẹlòmíràn. Àwọn ẹlòmíràn. A máa hàn gbangba. Ẹ̀ṣẹ̀ wọn hàn gbangba báyìí. Yes. A máa lọ ṣáájú sí ìtẹ́ ìdájọ́. Ibù gan kó tó kú ẹ̀ṣẹ̀ rẹ ti déwájú ìtẹ́ ìdájọ́. Ẹ̀ṣẹ̀ àwọn mìíràn. Some sin they have go ahead of them to the before the judgment. Àwọn lẹ́ẹ̀mọ̀ rí tó jẹ́ wípé nínú ayé gan ìyà ó ti bẹ̀rẹ̀ sí jẹ wọ́n. And on earth they will begin to suffer. Torí àti ṣèdájọ́ wọn gan lọ́run. Because they have been judged in heaven before. Ẹ̀ṣẹ̀ wọn gangan ti déwájú Olódùmarè. They are already sitting before God. So wọ́n ti ìdájọ́ wọn gan ti bẹ̀rẹ̀ already. Their judgment have started. Wọ́n ti ń jìyà láyé, wọ́n ti ń jìyà bí ẹ tó jìyà lọ́run àpáàdì. They have been suffering like the people, like the person in the hellfire. Wọ́n ní ẹsẹ̀ ẹlòmíì yóò sì ṣe kí ni yóò tẹ̀lé àbí báńkà. Àwọn ẹlòmíràn pẹ̀lú. Tàwọn ẹlòmíràn pẹ̀lú A sì máa tẹ̀lé wọn. yóò máa tẹ̀lé wọn ni. Some sins will follow them. Ẹ̀ṣẹ̀ wọn ò máa tẹ̀lé wọn. The sin will be following them. Bẹ́ẹ̀ pẹ̀lú ni iṣẹ́ rere wa. Bẹ́ẹ̀ pẹ̀lú iṣẹ́ rere wa o. Wọ́n hàn gbangba. Yóò hàn gbangba o. Àwọn irú mìíràn kò sì lè farasin. Ó tán. Likewise also the Iṣẹ́ good rere ẹlòmíràn ó ti dé ọ̀run, ó ti dọ́run. the good work of some is already in heaven. Iṣẹ́ àwọn kan tẹ̀ ń tọ̀ wọ́n lẹ́yìn ni. And there some work follow Ó them. ní ẹ wò bí iṣẹ́ rere wọn ṣe ń tọ̀ wọ́n lẹ́yìn. See how their good work follow them. Iṣẹ́ rere wọn ń tọ̀ wọ́n lẹ́yìn. Their good work follow them. Sáàmù lọ ṣiṣẹ́ rere rẹ lọ. Just continue to do your good work. Yóò tọ̀ ọ́ lẹ́yìn. It will follow you. Gbogbo iṣẹ́ burúkú wọn náà ó dẹ̀ tọ̀ ọ́ lẹ́yìn. And every good work will follow. Bó ṣe rí nìyẹn. That's it. Lórúkọ Jésù. In the name of Jesus. Iṣẹ́ rere rẹ Your good work yóò tọ̀ ọ́ lẹ́yìn. will follow you. Iṣẹ́ rere rẹ Your good work. yóò sì dórí ti Olódùmarè. Amen. We will give an account of our stewardship. A ó jí iṣẹ́ wa níwájú Ọlọ́run. Stewardship. Ìríjú wa, iṣẹ́ ìríjú wa. Iṣẹ́ ìríjú. A ó jí iṣẹ́ ìríjú wa We give account of stewardship níwájú ti Olódùmarè. before the judgment. Luke 16:1. A ó jí iṣẹ́ ìríjú wa. Ó sì fún àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ pẹ̀lú pé. Ó sì fún àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ pé. Olólọ́rọ̀ kan wà. Yes. Tó ní ìríjú kan. Aha. Òun náà ni wọ́n fi sùn pé. Yes. Ó ti fi ohun ìní rẹ̀ ṣòfò. Aha. Nígbà tí ó sì pé. Aha. Ó wí fún un pé. Yes. Èṣe tí èmi fi ń gbọ́. Aha. Èyí sí ọ. Yes. Nílò iṣẹ́ ìríjú rẹ. Sírò iṣẹ́ ìríjú rẹ. Nítorí ìwọ kò lè ṣe ìríjú mọ́. O ò lè ṣe ìríjú mọ́ o. Ìríjú náà sì wí fún nínú ara rẹ̀ pé. Ló bá rí ara rẹ̀ pé. Èwo ni èmi ò ṣe? Èwo lèmi ó ṣe? Nítorí tí Olúwa mi gba iṣẹ́ ìríjú lọ́wọ́ mi. Aha. Èmi kò lè wálẹ̀ láti ṣàgbé ojú tì mí. Mo mọ èyí, mo sì ṣe é nígbà tí a bá mú mi kúrò níbi iṣẹ́ ìríjú kí wọn kí ó lè gbà mí sínú ilé wọn. Ó sì pé àwọn ajígbèsè. Yes. Olúwa rẹ̀ sọ́dọ̀ rẹ̀. Aha. Ó sì wí fún èkíní pé ẹ lọ. ìwọ jẹ́ olúwa mi. Yes. Ó sì wí pé 100 òṣùwọ̀n òróró. Ó sì wí fún un pé mú ìwé rẹ̀ sì jókòó nísinsìnyí tí o sì kọ 50. Nígbà náà ni ó sì bí ẹnìkejì pé ẹ lọ ní ìwọ jẹ. Ó sì wí pé Èló ni ìwọ jẹ? èló Ṣé ọmọ tápà ní ni? èló ni ìwọ jẹ. Èló ni ìwọ jẹ? 100 òṣùwọ̀n. Yes. Sámà. Aha. Ó sì wí fún un pé Yes. mú ìwé rẹ̀. Mú ìwé rẹ̀. Tí o sì kọ 100. Kí ló ń ṣe wù? Irọ́. Ó parọ́. Embezzlement. Ó Ó embezzle. ń jalè. Ó jalè. Ó lè. Oníjìbìtì. Tó ti di báyẹn. Ọwọ́ ọ̀rá ń lọ káàkiri. He's going up and down. Ó ń lọ káàkiri. He's going up and down. Ó ń lọ káàkiri. He's going up and Ó down. ń lọ káàkiri. He's going up and Ó down. ń lọ káàkiri. He's going up Kí and ló down. ń lọ káàkiri fún? Why is he going up and down? Láti máa ṣe kíni? Láti máa fọgbọ́n.
skillful láti máa fọgbọ́n jalè to steal. ọ̀gá rẹ̀ ó ṣírò iṣẹ́ ìríjú rẹ̀ You will give account of your stewardship. iṣẹ́ ìríjú rẹ̀ nínú ìjọ ó ṣírò rẹ̀ Your stewardship in the church, you will give account. iṣẹ́ ìríjú rẹ̀ ó ṣírò rẹ̀ nínú ìjọ tó ń lọ You will give account it in your church. níbi iṣẹ́ rẹ̀ ó ṣírò rẹ̀ You in your own works, you will give account. ìwọ tó ń gbọ́dọ̀ sí Ọlọ́run ló lè yẹ You calling men of God a thief. tó jẹ́ pé o lè ní ọbí iṣẹ́ rẹ̀ yẹ You too, you are a thief in the work you are sọ doing. ọmọ iye contract tó ti gbà sọ ọmọ iye tó gbà jáde ń bẹ̀ Do you know the contract you have collected? Do you know amount you have complete? sọ ọ̀pọ̀ lè ní ọ You are a thief. ó pè ránṣẹ́ Ọlọ́run ó ní alágbèrè làwọn ẹ̀rọ ìwọ òdìbò èèyàn mẹ́wàá sẹ́yìn sórí pé ó jìyà rẹ̀ Don't you know you are going to suffer for it? You have aborted 10 pregnancy from a lady, and you are causing a man of God. You are going to suffer for ọmọ it. ọlọ́mọ ó bá dàpọ̀ tó ṣe gbogbo ẹ̀ tó náwó rẹ̀ ó ṣe wá ló fẹ́ mọ́ ó jìyẹ You spend some money Iṣẹ́ for men, ìríjú rẹ nu. and also you say you don't marry him or her again. ìwọ obìnrin tó ń gbowó olówó kiri ọgbowó bọ́ ilé ọgbowó ilé ọgbowó ilé olóògbọ́n ó jìyà rẹ̀ You collected money from one man from due to this man, and you say you don't marry them again. You will suffer for gbogbo it. tó ń rò gbogbo yóò ṣe bí akọyẹ wàá jìyà ẹjọ́ kan Those things you thought that you are perfect, you will suffer for it one day. tó o bá rí òkú ènìyàn If you see a dead man, ó bẹ̀rù ọjọ́ alẹ́ rẹ̀ you will fear the tó o bá rí night. bí èèyàn sí bọ́ ọ bá rí òkú If you see dead, wàá bẹ̀rù ọjọ́ ikú you will fear death. wàá rí pé o jámọ̀ kankan You will see that you are nobody. wàá rí pé kò sẹ́ni tó jámọ̀ kankan You see that nobody is nothing. tó o bá kú If you die, ó rí pé kò sí kankan tó jámọ̀ you will know that you are nobody. o ò tí ì rí rí àbí You have not seen it before. o ò tí ì rí òkú rí You've not seen that person kò before. wí wọn bí bébì ẹni òsì níjọ́ kan náà nù That's how we are going to be one day. ẹ̀rù òsì bá ọ And you don't fear. ó wá lólé ayé bí ẹni tí ó lò títí ọjọ́ ayé rẹ̀ You thought that you are going to use your life like eternity. jẹ́ sọ kíní kan fún Let ọ me tell you this. sórí bó o bá jẹ́ obìnrin If you are a lady, tó o máa gbèrè ṣe know how to gbogbo ohun tó o lè ṣe all what you can do. gbogbo ìgbà tó o lè ṣe náà The day you can do the extent bó o you sì can lè do. expert tó No matter how you are expert, nígbà tó o bá mọ̀ pé àádọ́ta ọdún by the time you are àádọ́ta 50 ọdún years. bẹ́ẹ̀ ni 50 years, yóò máa rí ọ díẹ̀ díẹ̀ you begin to having the yóò máa rẹ̀ you'll be enough. ó bá máa wálẹ̀ You'll be tired of it. àfi tẹ́gbẹ́ ọmọ inú ọba máa bọ́ dàpọ̀ ló Except your young your ọmọ rẹ̀ child, ọmọ inú ẹ̀ ọmọ Your rẹ̀ son. ọmọ tó bí your son you keep out with, slept with you, fúngbà díẹ̀ náà sì ni and for the meantime, tó bá ti ń pé 60 báyìí when you get to 60, gbogbo ara ó ti yẹ̀ everybody will have kò sí tó lè páàkì mọ́ ńgbà náà nothing you can pack again. tó bá dé 65 When you báyìí get to 65, ó rí pé wọ́n ní gbogbo 65 kò gbọ́dọ̀ jáde mọ́ you say 65, nítorí kò fóyì ó ti tán finish you have gone. bẹ́ẹ̀ náà sì Like lọ́kùnrin God. And also like man, kò ságbèrè tó máa ṣe tó there's láyé no any fornication you can do. owó kàn máa fowó ẹ̀ ṣòfò ní You just wasting your money. gbogbo tó lè lò lórí omi ní ojú ìṣẹ́jú méjì lọ The time you can spend on top of it. wọ́n kàn máa gba 10 million 5 million lọ́wọ́ ẹ̀ lásán ni 5 million, 10 million from wọ́n kàn máa jìyà lásán ni just be suffer for it. bẹ́ẹ̀ ni kínú kan fọwọ́ pọ̀ nú kí ló tún kù They rub your tummy, kan fọwọ́ pọ̀ lẹ́yìn kí ló tún kù they rub your back. ó mọ̀ pé olówó rarùn ni ẹ́ You know you are just ọ wà á rí pé kò sí kan tó ṣe ń bẹ̀ you are saying there's nothing. bẹ́ẹ̀rù bá ń rọ òsì mú ìyàwó ẹ lọ́kọ́ fọwọ́ pọ̀ lọ́rùn If your back is paining, you are going to pick what you ọwọ́ ìyàwó ẹ̀ dẹ̀ máa dá lọ́rùn rẹ̀ and the ends of your wife will be good in your back. ṣùgbọ́n ọmọ burúkú wọn kàn pa ọ́ dànù Those straight just get. ọlọ́run ti stage kọ̀ọ̀kan ní stage kọ̀ọ̀kan We have been given stage by stage. olówó máa gbèrè ṣe You know how to fornicate. lọ bọ́ sọ́wọ́ mi tí ó ba tiẹ̀ jẹ́ Go and meet someone who will destroy your life. Break your bone. bàbá 70 70 years tó old lòun ó fojú ọmọ 25 rí nǹkan and say we show it to á 25. ní màá fi hàn lónìí pé mi kì í kò sàrúgbó ń gánà ó kú dànù You just die mysteriously. wà á kú dànù Just die mysteriously. adẹ́tú wọ̀rọ̀ àpáàdì And you go to bọ́ọ̀ bá effort. kú sórí ẹsẹ̀ If you die on top of sin, ìránṣẹ́ ọlọ́run kan very clean ìránṣẹ́ ọlọ́run bá dẹ̀ lọ sí kòjọ́ náà lórí ọmọ kan lẹ́gbẹ̀ẹ́ títì he is going to Lagos and he see lọ́ba dẹ̀ ràn lọ́wọ́ again and he ibi leaves ṣe first time kì í ṣe nu kọ̀mọ̀ pé mèrè ọmọ ni you know that he is nìyẹn wò sáà he just look at ara him, rẹ̀ gbé his body lifts. lọ́ba ní kan wọnú hòtẹ́ẹ̀lì He let go, let's walk out to bó hotel. sì ṣe tán báyìí As he did it finish ó sì kú bẹ́ẹ̀ and he died. ìránṣẹ́ ọlọ́run yìí dẹ̀ kú bẹ́ẹ̀ And the name of God died. hòtẹ́ẹ̀lì yẹn ó ti parẹ́ lọ́nà Èkó ní ìsìn The àwọn hoteler has ibẹ̀ náà ti lọ gbókùn rẹ̀ sí ọlọ́run that's where they can pack gbogbo up ayé dẹ̀ jẹ́rìí rẹ̀ and everybody kò sẹ́ni tí ò jẹ́rìí ẹ̀ confirm about this ìjọ kan video. tó ṣe táyé ẹ̀ bàjẹ́ That's one day
ó jẹ èyí iṣẹ́ ìríjú nìyẹn o. That's your still worship. Ọlọ́run ò dẹ̀ mọ̀ yẹn. God didn't know that. Ọlọ́run ò ní ká gbóhùn tó ṣe títí dọjọ́ yẹn. God will not count Yìí those tó things ṣe tó fi kú yẹn láàkà mọ́. that one he did before he died is God Ọ̀tọ̀ not ni. can count. Yóò dára fún wa o. Amen. We will give account of our stewardship. A ó dín iṣẹ́ ìríjú wa. Those in position of authority will give an account. Àwọn tó wà ní ipò gíga aláṣẹ wọn ó dín iṣẹ́ wọn náà. Gbogbo ẹ̀yin DGS CCAC ẹ̀ give account. All those Ẹ̀yin chairman. chairman. O ti ní ìdílé bẹ́ẹ̀ fi di chairman wa. Ìdílé bẹ́ẹ̀ fi di chairman ìdílé bẹ́ẹ̀ fi di gbogbo ẹ̀ ló kí wọ́n má bí léèrè ẹjọ́ ẹ̀ sáwọn àbí mi lẹ̀ báyìí ẹjọ́ ti wòlíì nìkan tó. Ó dàbí tó máa dẹ́jọ́ ti wọ chairman DGS CCC. Gbogbo ẹ̀yin regional. Regional. Bẹ́ẹ̀ ni àbíọ́ lè rí regional kìíní tiẹ̀ náà. You give account your regional stewardship. Regional account nìyẹn. Regional account. Sẹ́yìn bẹ́ẹ̀ sì máa gbé àkáǹtì lọ sí headquarter ní Ìbàdàn. You do not have to carry all your account to. Eléyìí wá ní ṣe fake. This one will not be fake. O ní lè bribe secretary CAC Not gbàdán. bribe secretary of CAC. O ní lè bribe president CAC. You not be bribe Torí secretary. Jésù lálọ́ fèsì mẹ́. When you are made a chief. O ní lè bribe general evangelist. You will not be bribe general So evangelist. tó bá ti ń lọ lọ́nà báyìí ọkọ̀ rọ̀ yà lọ́ra lọ́ba rọ̀ yà lọ́ba gbé ẹ̀yìn mọ́tò tó bá ti dán ló gbé wúṣẹ́ àmàlù ló gbé ní ọba gbàgbé tó fẹ́ sọ. You forget everything. Kò sí bẹ́ẹ̀ jọ náà. There's nothing like that on that day. Kò sí bẹ́ẹ̀ jọ náà. There's nothing like that on that day. Gbogbo ẹ̀ wà lọ́tọ́rìtì ló jìyà rẹ̀. Everyone in position of authority Bẹ́ẹ̀ ni ó di iṣẹ́ rẹ̀. give account of his stewardship. Àkáǹtì ni ọmọ tó ń kọ̀ọ̀kan báyìí. You will be giving it one after the other. Nígbà mo wà yí àkó yóò DCC. By the time and Yakoyo DCC. Iye nǹkan tí mo ṣe ń bẹ̀ ni. This is what I did there. Wọ́n gbé mi kó wọ́n gbé mi lọ Ẹdẹ DCC. They take me to Ohun tí mo the tún ṣe ń bẹ̀ This ni. is what I did there. Tàwa àránṣẹ́ Ọlọ́run ló tiẹ̀ burú jù. You men of God is going to be brutal. Ìyẹn ni ó burú jù. It's going to be brutal. Tó lọ́dọ̀ wa láti bẹ̀rẹ̀. You start from us. Ẹ dẹ̀ mọ̀ pé ibi tí wọ́n bá di kọ́kọ́ bẹ̀rẹ̀ ìdájọ́ máa ń le. Where they start the judgment is with all. Torí egun àwọn ogun ọ̀run ó lè kankan gbà náà. The host of heaven. Nígbà tí wọ́n máa bí máa dọ́dọ̀ àwọn èèyàn àánú ó ti máa ṣe díẹ̀ By the díẹ̀. time they will get to you people. Ṣùgbọ́n àwa kò sáànú. For the women of God, no mercy. Tora wa ó nínú ilé ìjọsìn ìdájọ́ ti bẹ̀rẹ̀. Far from the church, the judgment will start. Ó ní bò wá ní ìta ó sì wá rí ogbà tá a bá bẹ̀rẹ̀ ìdájọ́. How the outside will be when they start judgment inside. Ó gbé ìwọ tó wà lọ́tọ́rìtì. You are the position of authority. Buhari ó jókòó yóò ṣe tiẹ̀. Buhari will sit down and give account. Mákindé Ọ̀yọ́ sọ tiẹ̀. Makinde Oyo will give account. Kí ló kọ Arẹ́gbẹ́ yóò sọ tiẹ̀ àbí ṣé Arẹ́gbẹ́ ló tó wà lọ́sùn báyìí. No. Oyetola. Oyètọ́lá ni ókè Oyètọ́lá ó sọ tiẹ̀. Oyetola will give account. Àwọn Odòhùn yóò sọ tiẹ̀. Èkìtì ó sọ tiẹ̀. Ekiti will give his own account. Dàgàbá ó sọ tiẹ̀. Jagaba of Lagos is Gbogbo ẹ̀ ní gbogbo ẹni wọ́n máa dó wájú tẹ́wọ́ wọ́n máa sọ they tiwọn will báyìí. stand in and give account. Wọ́n ó give account tí wọ́n gbélé ayé They ṣe. will give account how they live their Èmi life. náà ó sọ tèmi náà. I will also give Pásítọ̀ account. ó sọ tiẹ̀. Pastor will give account. Ìyàwó mi ó sọ tiẹ̀. Mommy will Ìyàwó give account. pásítọ̀ ó sọ tiẹ̀. The wife of pastor will give account. Ìyàwó ọmọ mi tó wà mí náà ó sọ tiẹ̀. Give account. Bẹ́ẹ̀ ni a sọ tiẹ̀ o. Give account. Ọmọ mi náà tábàrà wà wọ́n sọ tiẹ̀ náà. They grow up, as they are growing up, they will give account. Gbogbo gíláàsì náà ti fọ́ nínú ilé. All the glass they break in the house. Bẹ́ẹ̀ ni náà fọ́ gbogbo gíláàsì mi tán. They break all the glasses in Náà fọ́ there. gbogbo gbẹgbẹ fífọ́ ni. Nú eré pa. Wọ́n ní pọ́nrọ́ ẹ̀ ṣe bí dáàdi wà láfọ́ gíláàsì wọn. Olúwa ìwọ ló dé. Olúwa ò ní ṣe ìwọ lọ ra gíláàsì bẹ́ẹ̀. Tí wọ́n lọ ra gíláàsì bẹ́ẹ̀. Ọlọ́run àgọ́ yọ àwọn ìpọ́nmọdé ní ọgbà náà ní ọ́fíìsì àná. Àmọ̀ rojọ́njọ́ náà o. We Hebrew 13:17. Brought 13. Àmọ̀ rojọ́ lọ́jọ́ náà o. Àwa tá a jẹ́ olórí ìjọ. We that the head of his Ẹ̀rù church. máa bà mí ni. I do fear. Màá tún wò ó. I start for you. Olúwa rẹ̀ ọmọ rojọ́ lórí ẹ̀mí kọ̀ọ̀kan nínú ìjọ. Over one soul in the church. Olúwa dẹ̀ mọ bí ọ léèrè. God will asking you. Lágbájá bó o lo ṣiṣẹ́. Làkàjẹ̀gbẹ̀ bó o lo ṣiṣẹ́. Bẹ́ẹ̀ ni 13:17 yes Hebrew 13:17. Àwọn tí ń ṣètò olórí yín. Máa gbọ́ tàwọn tó ń so lórí yín. Jẹ́ sì bá tẹríba fún wọn. Ẹ máa tẹríba fún wọn. Nítorí wọ́n ń sọ ẹ̀sọ́ Nítorí wọ́n ń sọ ẹ̀ṣọ́ nítorí ọkàn yín. bí àwọn tí yóò ṣe ìṣirò. Tó mọ̀ pé bí àwọn tí ó ṣe ìṣirò Tí wọ́n tó lè fi ayọ̀ ṣe èyí. ká lè fàyọ̀ ṣe é láì ṣẹ̀bànújẹ́. Nítorí èyí yóò jẹ́ lérè fún yín. Torí báyẹn
Obey them that have the rule over you, obey them, and submit yourself, submit yourself for to they them. watch for your soul, Àwọn ní ń wọ̀jú sóòlù. as they that must give account, We are going to give account that of they may do it with joy. not in that day, so we can do it with joy. Help us. Submit. Tẹríba, That is, we are going to give account of everything. torí pé a ó dín gbogbo ń tá a ṣe. Gbogbo ọmọ ìjọ tó pa jẹ́ ó sọ The church member you kill, you are going to say, give account. tó fi ran ìpè lọ́wọ́ pé kó fi dìde. The one you used to help the ministry to rise up. Agbára aláwo tó lò tó fi mú wọn The power of- tó fi ń ṣiṣẹ́ olúwa iṣẹ́ èṣù tó mú wọn ṣe. The power of our abilities used to conjure them to do the work of God. Irọ́ tó ń pa fún wọn tó olólùwà ló wí tí ìṣó ló wí. They lie on the people that say, thou said the Lord, and it's not Lord. Gbogbo ọ̀rọ̀ tó ń sọ tó jẹ́ èké. All false word that come out from your mouth, Ló jìyà rẹ̀. you will suffer for it. Kò sẹ́ni tí ò ní jìyà rẹ̀. No one that will not suffer for it. Káyọ̀ tí ya jáwọ́ báyìí sórí táàfin ní jìyà rẹ̀ pé ká jáwọ́ torí táàfin wàásù náà nìyẹn láti jáwọ́. The only remedy is for us to forsake them. That's why we are preaching this. We will give an account of our witness. A ó dín nítorí wọ́n ti ń rẹ̀wá sí àbí. Ìrẹ̀wẹ̀sì wa. Witness Witness. is a weakness o. Okay. Witnesses. Ìrìn rere. Ìrere ni o. Ìrìn rere. A jí iṣẹ́ ìrere wa. We give account the gospel witness. A ó jí iṣẹ́ ìrere wa. We give account of the witness. Iṣẹ́ ìrere rẹ̀ ó jí rẹ̀. You will give account how many souls you've won. Iṣẹ́ ìrere èmi náà ó jí rẹ̀. I too will give account. Ìwé ìsíkẹ́ lórí kẹta Ezekiel chapter 3. ẹsẹ̀ kejìdínlógún. When I say unto wicked, gbàmbá sọ fún èèyàn búburú pé kó kúrò lọ́nà rẹ̀. nígbà tí èmi wí fún ènìyàn búburú pé Aha. ìwọ ò kú ní tòótọ́ Ó kú ní tòótọ́ o. tí ìwọ kò sì kìlọ̀ Tó o lọ kìlọ̀ fún. tí ìwọ kò sì sọ̀rọ̀ láti kìlọ̀ fún ènìyàn búburú. Ọlọ́run fi ràn ọ́. God show you a vision. Lọ sọ fún bàbá alálàá. Go and tell Baba Lala, Ọ ń gba ọ̀nà kan tí mo bínú sí o. passing away that I'm angry. Ọwọ́ àwò yìí pé ń bo mo kí mo jẹ́ tí ń lọ sọ fún bàbá alálàá. Who am I for me to go and tell Baba Lala? Èmi ọmọ ìjọ lásán lásán. I, a member of the church, Èmi ò lè lọ o. I cannot go. Kí dọ́dọ̀ bàbá kó fún un lépè. For me to get Baba and give Kí me, dọ́dọ̀ bàbá kó yarí fún mi pé ṣé wọ́n lórí ìran ni. and to God Baba to say, are you the one that see the vision? Ìwọ ló ń jì ẹ̀ṣẹ̀. You will suffer for it. Èmi ò ní jìyà rẹ̀. I will not suffer for it. Ìwọ ló ń jẹ́. You are the one who suffer for Torí it. mi ò rò pọ̀ dáa ni. Thought that is good. Gbàgbà ríran lórí ẹ̀. But we have not see vision on it. Tọ́lú wọ̀ bá mi wí lórí ẹ̀. God in, Tó dẹ̀ ti rán ọ. and God said Gẹ́gẹ́ bí oníbàwí. as a rebuker, Tó o sì sọ fún. and you don't tell me. Máa gbọ́ tí Bíbélì wí. Here what the láti Bible kúrò ní ọ̀nà búburú rẹ̀ Yes. láti gba ẹ̀mí rẹ̀ là. Yes. ènìyàn búburú náà yóò sì kú nínú ẹ̀ṣẹ̀ Tó bá o yóò kú nú ẹ̀ṣẹ̀ rẹ̀. Ṣùgbọ́n o ẹ̀jẹ̀ rẹ̀ ní èmi ẹ̀jẹ̀ rẹ̀ ni màá béèrè lórí rẹ̀. rẹ̀. When I say unto the wicked, thou shalt surely die, and thou give him not warning, not speak to warn the wicked from his wicked way, to save his life. The same wicked man shall die in his iniquity, but his blood will I require at thy end. Ẹ̀jẹ̀ rẹ̀ His blood á béèrè ẹ̀ lọ́wọ́ rẹ̀. will require it, God will require it at thy hand. Á béèrè ẹ̀jẹ̀ ẹ̀ lọ́wọ́. His blood will be required from your hand, Nítorí ó sọ fún. because you did not tell him, Ọlọ́run dẹ̀ fi hàn ọ́. and God show you, Ó dẹ̀ sọ fún. and you did not tell him or her. Nígbà mo àlọ́ bàbá kò sí tí Ọlọ́run fi hàn mí lójú àlá tí mi lọ sọ fún bàbá. There's nothing God showed me. I'll go and tell Baba. Bàbá ní bá mi mọ̀ lálàkẹ́ fún láti kéde màá dẹ̀ sọ. This is what I Bàbá ó dẹ̀ mi rí báyìí. will just do like this. That's all. Ó dẹ̀ rí yó bàbá ó dẹ̀ correct ilé. And Baba will correct it. Bàbá kẹ̀ ṣe báyìí. I'll just do like this. Bàbá ó ní mo ti mọ̀ mo ti mọ̀. I've no. Bí ìránṣẹ́ Ọlọ́run yẹn bó ṣe ga tó láyé.
As that man of God mo is wà church kan lóṣogbo ńgbà kan gbogbo tí n bá màá ló mọ sọ ngbọ ya nìyẹn sọ lọ yóò dojú ìjà kọ mi ebi yóò sì máa gbọ́ mi inú mi ebi náà tó ń sọ ọ lọ I'm saying it. ngbọ ya lẹnìkan sọ fún mi. When it comes or taught me, ìyàwó máa translate. ẹ má bínú iná nepa ló sí mọ̀nàmọ́ná. It is we have absorption of the supply. jẹ́ mo sì sọ lọ. As I was saying, pẹ̀lú bó ti gbógun tì mí tán. as èmi ò tiẹ̀ ṣe mí the gbogbo war rẹ̀. against me, I did as if I don't gbogbo yẹn know. ọmọ ìjọ náà máa ń sọ fún mi pé ntẹ́ ẹ bá rí ẹ máa pamọ́ mo ní kí n tí ń fi pamọ́ màá kó nù jọ yìí. It was after then that some of the congregation that started telling me that I should not say anything again. mo fi àfijọ́ náà lẹ́gbàá náà. That was the reason I left the church. pé kó luwájú tó fi nǹkan mi hàn mí Now, before God showed me another thing, jẹ́ kí n tètè ya mẹ́sẹ̀ mi. let me leave. gbogbo ìwọ ọmọ ọlọ́run You children of God, gbogbo ìwọ ọmọ ọlọ́run you children of God, gbogbo ìwọ ọmọ ọlọ́run you children of God. olúwa sọ wípé The Lord said, we will give an account of our witnessing. wàá jí iṣẹ́ ìríjú rẹ. gbogbo iṣẹ́ ìríjú rẹ ni wàá jíyẹn You're rẹ̀. going to give witness to everything that God says. gbogbo tí ọlọ́run rán nínú ayé. Everything that you have been sent by God. èyí tó sọ níbẹ̀ The one you said. èyí tó sọ níbẹ̀ The one you did not say. ọlọ́run mọ̀mọ́ rán aláìgbàgbọ́ God, which you can send an unbeliever. aláìgbàgbọ́ gidi ọlọ́run á dẹ̀ ránṣẹ́. An unbeliever, God will send the person. ṣùgbọ́n wá wí pé èmi But you will be like, who am a I? lè rán mùtí iṣẹ́ A drunkard can be sent. kó wá bọ ẹgbẹ́ dáàdì mo sì rí kankan báyìí o. And you say, Daddy, this is what I saw. kò sẹ́ni tọ́lọ́run òde náà There is no one God cannot send. ìwọ ni kò ṣọ́ra rẹ̀. It is you that you take care. ó ní tí a bá rán ọ sí ẹnìkan Said, if you have been sent tó to wà nínú someone ẹ̀ṣẹ̀ rẹ̀ that is sinning, tó wàá sọ fún un. and you did not tell the person, bíbélì sọ wípé Bible said, bíbélì sọ wípé Bible said, bíbélì sọ wípé Bible said, bíbélì sọ wípé the kí ló wí. Bible said. ṣùgbọ́n ẹ̀jẹ̀ rẹ̀ ni èmi yóò béèrè. ẹ̀jẹ̀ rẹ̀ lèmi ó béèrè lọ́wọ́ rẹ̀. I'll ask for the person's blood. ìgbẹ́jà ètò sọ àwọn kí ni ó ràn wá lọ́wọ́ What are those things that will help us láti lè gba èrè lọ́jọ́ náà. to receive reward on that day? àwọn tí ó ràn wá lọ́wọ́ rèé o. Those that this is what will help us. be and remain born again. Jẹ́ kó sì dúró sí inú jíjẹ́ ọmọ àtúnbí. rí i pé o jẹ́ àtúnbí títí di ọjọ́ náà tàbí dọjọ́ ikú rẹ̀. See that you are born again to Matthew that 7:21 to day or the day 23. of your death. ibi tá a fẹ́ parí ẹ̀ sí nìyẹn. yes. This is where we want to end kì í it. ṣe gbogbo ẹni tí ń pè mí ní olúwa olúwa yes. ni yóò wọ ìjọba ọ̀run. number one yẹn be led by the Holy Spirit in all your do. Jẹ́ kí ẹ̀mí mímọ́ kí ó máa tó ẹ ní gbogbo ohun tó o bá ń ṣe. Romans 8:14. Ìwé Róòmù orí kẹjọ ẹsẹ̀ kẹrìnlá. gbogbo tó o bá ń ṣe jẹ́ kí ẹ̀gbọ́n kó máa darí rẹ̀. àti bàbá ìfọ. Romans 8:14. nítorí iye àwọn tí a ń ṣe amọ̀nà fún. látọwọ́ ẹ̀mí. láti ọwọ́ ẹ̀mí mímọ́ Aha. àwọn ní í ṣe ọmọ ọlọ́run. àwọn ní For as sọmọ many as Ọlọ́run. are led by the Spirit of God, they are the sons of Be God. committed in the church of God. Fi ara rẹ jìn nínú ìjọ Ọlọ́run. Be committed in the church of God. Fi ara rẹ jìn nínú ìjọ Luke Ọlọ́run. 19:13. Ìwé Lúùkù orí kọkàndínlógún ẹsẹ̀ kẹtàlá. ó sì pa àwọn ọmọ ọ̀dọ̀ rẹ̀ mẹ́wàá. Aha. ó sì pe àwọn ọmọ ó ọ̀dọ̀ pè rẹ̀ é ní mẹ́wàá. ukọ̀ pọ́n o bó ló sì fẹ́ pọ́n ńgbà tí ó bá rán ṣẹ́. ó sì pe àwọn ọmọ ọ̀dọ̀ rẹ̀ mẹ́wàá. Yes. ó sì fi mínà mẹ́wàá fún wọn. Aha. ó sì wí fún wọn pé Pé ẹ máa ṣòwò títí èmi yóò fi
dé. ẹ máa ṣò tèmi ó fi dé. Put away eye service. mú ṣíárì Matthew kúrò 6:1. nílẹ̀. Put Ìwé away Mátíù eye orí service. kẹfà, ẹsẹ̀ ìkíní. Put away eye service. mú ṣíárì ẹ kúrò. kíyèsára. Kí ẹ má ṣe ìtọrẹ àánú yín níwájú ènìyàn. Kí a má bàa lè rí yín. Ẹ kíyèsí ara. Kí ẹ má ṣe ìtọrẹ àánú yín níwájú ènìyàn. Kí a bàa lè rí yín. Bí ó bá rí bẹ́ẹ̀, ẹ̀yin kò ní èrè lọ́dọ̀ bàbá yín tí ń bẹ Bẹ́ẹ̀ni, lọ́run. eye service, put it off. ẹ mú kí a ṣíárì mi kúrò. Refuse to be discouraged má jẹ́ kí ẹnikẹ́ni kó mú ìfàsẹ́yìn by bá the ọ. people and devil. Bí àwọn ènìyàn tàbí Matthew 10:22. èṣù. Matthew 10:22. Mátíù orí kẹwàá ẹsẹ̀ Refuse to be kejìlélógún. discouraged by people and devil. Rí i pé kò sẹ́ni tó discourage ẹ lọ́nà ìgbàgbọ́. Má jẹ́ kí ẹnikẹ́ni kó fà ẹ́ sẹ́yìn in the way Má jẹ́ of kẹ́nikẹ́ni your máa faith. sọ̀rọ̀ ọ̀rọ̀ tí ò ṣe nítorí ẹ̀ kó wá máa sọ pé ọ̀fẹ́ lò sí ọ̀rọ̀ wọn. Gbogbo ènìyàn ni yóò kórìíra yín. Nítorí orúkọ mi. Yes. Ṣùgbọ́n ẹni tí ó bá forí tì títí dé òpin. O láṣẹ kéde. Òun náà ni èmi ò gbàlà. Ibi tá a parí ẹ̀ sí That ni. is all we are closing for today. Ẹ bá forí tó dópin láwùgbàlà. Whoever that endures to the last will be saved. Jọ mo bí ọ nítorí Ọlọ́run. You are beseeching in the name of God. Ọ̀nà tó fi lè dúró gba èrè nìyẹn. That is the way you can Jẹ́ kí receive your Jésù bá reward. ìgbàgbọ́ lọ́wọ́ rẹ̀. Let Jesus meet faith in you. Jẹ́ àtúnbí ní gbogbo ìgbà. Be born again in every Ní time. gbogbo ọjọ́ In every day. ṣọ́ra fún ọ̀rọ̀ ẹnu rẹ̀. You take care of what that comes from. Mọ bó o sì máa lo ìgbàgbọ́ rẹ̀. Know how to know your faith. Dúró nínú ìfẹ́ Olódùmarè. Stand by the love Ògo Ọlọ́run ó sì of fara hàn nínú ayé Almighty rẹ̀. and the glory of God will shine in Mo you. dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. I thank God, Ọba tó fún aláǹfààní the láyé. one that gave us this opportunity. Ní ọjọ́ Wednesday, On Ọjọ́rú, a ṣe Bible study ní ìrọ̀lẹ́. we're going to have a Bible study in the evening. Special service wa yóò wá bẹ̀rẹ̀ anointing 3-day anointing special service. Ọjọ́ mẹ́ta tí a yàn sí tá a yà sọ́tọ̀ fún Wednesday, Thursday, Friday. ìfàmìróyàn yóò bẹ̀rẹ̀ láti 3 days. Ọjọ́rú títí di Ọjọ́bọ̀ Láṣálẹ́. àti ọjọ́ A jẹ́ ìṣọ́ òru láti aago 11 títí di aago 1 from 11 p.m. to 1 a.m. láti ọjọ́ Wednesday tó ń bọ̀ yìí. From Ọjọ́rú. Wednesday 7 àbí 6 ni. Yes, sir. Today is 4. Today is 4. 7, 6. 6, 6, 7, 8. On the 8th to the through 8th. Títí di ìṣọ́ òru Friday to Saturday láwọn parí ẹ̀. We're going to Lọ ra end it òróró on tuntun. Friday through Saturday. You Topic go and buy tàbí a new bottle. anointing. Ìfàmìróyàn tuntun. O ní topic That is the topic. new anointing. Ìfàmìróyàn tuntun. New anointing. Ìfàmìróyàn Nítorí náà you need new anointing oil. Therefore, o nílò òróró tí a fi yàn ọ́ tuntun. Ó gbé lọ látọjọ́ yẹn ni. You're going to be holding it since. Màá on that gbàdúrà day. sí. I'm going to pray on it. Màá sọ̀rọ̀ àṣẹ sí. I'm going to prophesy on A it. ó fi sọ̀rọ̀ sí ìpele ayé wa. We will spill it and we'll talk to the foundation of our life. Bóyá ègún tàbí èpè tàbí ohunkóhun It might be causing spell or tàbí anything ohunkóhun tó wù kí Sátánì máa lò. or whatever Satan is using. Ìfàmìróyàn yóò ṣe kíni yóò bàjẹ́. Anointing will destroy it. Ògo Ọlọ́run yóò sì fara hàn. And the glory of God will Tó bá ti shine. di ọjọ́ Wednesday On bẹ̀rẹ̀ Wednesday, láti 11 o'clock lálẹ́ Nigerian time from 9 p.m. Nigeria time, láò ti bẹ̀rẹ̀. we will start. Yóò dára fún wa o. It shall be Ògo Ọlọ́run á fara the hàn. glory of God. will Ìmọ́lẹ̀ rẹ̀ ó shine. sì tàn. Your light Mo will gbàdúrà shine. fún yín lórúkọ Bàbá tó máa I pray tẹ̀mí in the mọ́. name of the Father, Son, Ọwọ́ and Ọlọ́run Holy kó wọnú ayé yín lọ. Amen. The hand of God will enter you. Agbára jíǹde Kristi ò ní fi ń sílẹ̀. Amen. The power of the Ògo resurrection Ọlọ́run of yóò fara hàn nínú ayé Christ, yín. the glory of God will shine. Adáwọ́ agbára lé yín. Yeah. Ìmọ́lẹ̀ yín tàn. Yóò sì dára fún yín. Jésù Olúwa wa. Àmín. Lórúkọ Jésù. Iná ẹ̀mí Alábí ò ní ṣẹ lórí rẹ o. Amen. The evil dream will not come to pass in your life. Amen. Why not?
ẹsẹ̀ ti pọ̀ jù lórí ìgbẹ́. Sílẹ̀kùn fèsì, ó sọnù, ìwà mímọ́ sọnù. Ó sọnù, adẹ́lẹ́dúrà ò bá aṣojú Olúwa ẹsẹ̀ ti pọ̀ jù lórí àtún ọ̀nà wa ṣe. Sílẹ̀kùn fèsì, ẹ jẹ́ ká tún ọ̀nà wa ṣe. Ẹ ò lè bo orúkọ Jésù jẹ́ láéláé, láyéláyé. Ìhùwàsí yín mélòó mi kọ̀ sí ọ̀pọ̀ aṣojú Olúwa ẹ tètè kíyèsára. Gbogbo Kìrìsìtẹ́nì pátá láṣojú Olúwa ẹni tá ń forúkọ Jésù mọ́. Ẹni agbójú okùn lé tí ò jẹ́ ní agbá. A ò lè fọkàn tán ọpọlọ. Abomiláhùn tẹ́lẹ̀ rẹ́gùn. Ṣé fẹ́ dolúwa ni ẹ̀ ń gbàṣẹ Olúwa ṣe lórí ẹran tí ó dá ọgbọ́n ó jọ ọgbọ́n lọ o. Ẹ tètè ṣàtúnṣe rẹ̀ o. Kò sẹ́ni tó lè wá ní mọ́ sọ. Ìrántí adẹ́lẹ́dúrà ò bá Ọlọ́run wá síbẹ̀. Àwa ni káyọ̀yé wa wọ̀ káwọ̀ wà lọ́yà. Ọlọ́run ṣì ń bẹ̀ bí ìta. Ìwà mímọ́ sọnù. Ìwà mímọ́ sọnù ládẹ́lẹ́dúrà ò bá. Ó sọnù nínú ìjọ. Ó sọnù láàrin ọ̀pọ̀ pẹ̀lú ìfẹ́. Ẹ̀jẹ̀ àṣàtúnṣe kò tó pẹ́. Kò tó pẹ́. Ìfẹ́ ìkọ̀kọ̀ ń pè lékè sí nílẹ̀ Olúwa. Àwọn kẹrẹ̀ bá ìjọ. A ò lẹ́mí ìdáríjì. Ojoojúmọ́ là ń ka bàbá wa tí ń bẹ lọ́rìn tó ń lò nínú òdì yíyàn. Látún ti ń ké porúkọ Olúwa. Báwo làdúrà ṣe fẹ́ gbà o? Ó kọjú Olúwa ń bẹ bí ìtàtijọ́. Ó sì bí rúdù. Àwa la ò sí bàbá. Ẹ jẹ́ sí ìtàtijọ́. Ìwà mímọ́ sọ̀rọ̀. Ẹ jẹ́ ká ṣàkíyèsí. Adẹ́lábí